kí ni Tinubu fẹ́ ṣe fún wa báyìí o? Àwọn Fúlàní fẹ́ fogun jà wá nílẹ̀ Yorùbá. Bóyá nítorí pé wọ́n nígbàgbọ́ pé ọ̀lẹ ni Yorùbá ni, nítorí bí àwọn aṣáájú wọn ti máa ń sọ fún wọn nìyẹn. Tàbí wọ́n nígbàgbọ́ pé bàbá àwọn ló ní gbogbo Nàìjíríà. Àwọn Fúlàní afẹ̀míṣòfò yìí ti yí wa po. Wọ́n ń dúró de ọjọ́ tí wọn yóò kó ogun jà wá ni. Ọjọ́ tí kinní náà bá sì ṣẹlẹ̀, ọjọ́ náà ò ní dáa nílẹ̀ Yorùbá rárá, nítorí wọn yóò dùnbú àwọn èèyàn lọ bí ẹni pẹran ni. Àwọn olówó tí wọ́n ń rò pé owó wọn yóò gbà wọ́n, àwọn ò lè dá sọ̀rọ̀ tí kò kan àwọn. Ọjọ́ náà ni wọn yóò mọ̀ pé ọ̀rọ̀ náà kàn wọ́n, ó gbé wọn ṣubú pàápàá, nítorí ní gbangba ni Fúlàní yóò fi òkú wọn sí. Bí wọ́n bá bẹ́ wọn lórí tán, wọn yóò tún ta orí ọ̀hún nípa gbèrègidì ni. Àwọn èèyàn rọ̀hún tí wọ́n pọ̀ nídìí òṣèlú wa tó jẹ́ kò sóhun tí wọ́n ń ṣe ju kí wọ́n purọ́ burúkú, kí wọ́n máa fi òwú lẹ kọ́bọ̀ lójú fáráàlú, kí wọ́n máa lo tọ́ọ̀gì, kí wọ́n máa lo ọlọ́pàá olè, nítorí kí wọ́n lè wà nílé ìjọba níbi tí wọn yóò ti máa rí owó kó, tí wọn yóò máa jalè ojúkorojú, tí aráàlú kankan kò gbọ́dọ̀ sọ̀rọ̀. Lọ́jọ́ náà ni Fúlàní yóò fi ẹran wọn yíyẹ̀pẹ̀. Kì í ṣe Ògún ló fẹ́ fẹ́ràn wọn yíyẹ̀pẹ̀ o, àwọn Fúlàní afẹ̀míṣòfò ni. Àti àwọn ọba ọ̀bàyéjẹ́ tí wọ́n ń fi iṣẹ́ ìlú tiwọn sílẹ̀, ìlú tí wọ́n ń jọba lé lórí, níbi tí wọ́n ti gbé adé kà wọ́n lórí, tí wọ́n yóò fi ìdàgbàsókè ibẹ̀ sílẹ̀, tí wọ́n ń fẹ́ dèèyàn pàtàkì nílé ìjọba l'Àbújá, kí wọ́n lè máa rí kọ́ńtíráàtì gbà, kí wọ́n máa jó ijó ẹlẹ́yà láàfin wọn, kí wọ́n wá ní àwọn ń jayé ọba. Lọ́jọ́ tí aburú tó ń bọ̀ lọ́ọ̀kán tí a kò múra sí yìí bá ṣẹlẹ̀, adé orí irú àwọn bàbá yìí yóò ṣí dànù, wọn yóò pa wọ́n sí gbangba pẹ̀lú ọ̀rọ̀ yòówù tí wọ́n bá ní ni. Lójú àwọn èèyàn àti àwọn ọmọ wọn pàápàá ni Fúlàní yóò ti dáná sun gbogbo nǹkan tí wọ́n rò pé àwọn kó jọ. Pẹ̀lú àwọn ọmọ àlè Yorùbá tí wọ́n rò pé níbi ìjà Ọọ̀ni pẹ̀lú Aláàfin nìkan ni jíjẹ mímu àti mímu jíjẹ àwọn wà. Lọ́jọ́ náà ni wọn yóò sáré jìyàjìyà fáwọn Fúlàní. Bí wọ́n bá gba wájú, wọn yóò pàdé Fúlàní. Bí wọ́n bá sì padà sẹ́yìn, wọn yóò pàdé Fúlàní. Bí Fúlàní ti ṣe fáwọn bàbá wọn níjọ́sí, Fúlàní yóò padà ṣe bẹ́ẹ̀ fún wọn. Àfàìmọ̀ kó má sì jẹ́ ọ̀run lẹ́yìn ikú oró tó bá pa wọ́n ni wọn yóò ti máa kábàámọ̀ ohun aburú gbogbo tí wọ́n ṣe. Tàbí nínú àwọn gómìnà tá a ní tí wọ́n ń kó agbádá ìranù kiri wọ̀nyí, tí wọ́n ń jí owó aráàlú kó, tí wọn kò lè ra ohun ìjà, kí wọ́n mọ bí wọn yóò ti dáàbò bo ìlú tí wọ́n ń ṣe gómìnà lé lórí, tí wọ́n ń kó owó jẹ tààrà, tí gbogbo aráàlú sì mọ̀ pé wọ́n ń kó owó yìí jẹ. Àmọ́ tí àwọn olóṣèlú tí wọ́n ti sọ ara wọn di ajá wọn nítorí ìjẹkújẹ tí wọ́n ń jẹ báyìí, tí wọ́n kó jọ, kò ní jẹ́ ká sọ̀rọ̀ pé aburú ni wọ́n ń ṣe. Báwo ni wọ́n ṣe fẹ́ ṣe tí kì í ṣe Fúlàní ni yóò ṣe òkú wọn ṣíkaṣíka? Tàbí wọ́n rò pé àwọn lè rí ibi ságbà nígbà tó gun Fúlàní yìí bá dé ni? Ṣé ọ̀nà Kútọnu ni wọ́n fẹ́ ságbà ni, níbi tí àwọn Fúlàní yìí ti kún gbogbo abúlé? Tàbí ọ̀nà Òkè Ògùn ni wọ́n fẹ́ ságbà ni, níbi tí àwọn Fúlàní wọ̀nyí ti fi ṣe ilé? Tàbí ọ̀nà Ìlọrin sí Kogi ni wọ́n fẹ́ gbà, níbi tí àwọn Fúlàní ti fi ṣe ibùbá wọn? Wọn yóò fẹ́ wọ bàálù, àmọ́ wọn ò ní rí mọ́tò tàbí kẹ̀kẹ́ pàápàá tí yóò gbé wọn débi tí bàálù wà ní. Nítorí ọ̀run ń yabọ̀ lọ̀rọ̀ yìí, kìíní náà ò ní jẹ́ ọ̀rọ̀ ẹnìkan nígbà tó bá ṣẹlẹ̀ tán. Bẹ́ẹ̀ ni àwọn atakóró wọnú àdó pàápàá kò ní lè kó ọmọ wọn wọnú ẹ̀. Bí àwọn bá sì takóró wọnú àdó, tí Fúlàní bá pa gbogbo ọmọ tó pàyàwó, tó pa ará ilé, tó pa aráàlú, tí wọ́n bá jáde nínú àdó, kò wá ku ẹni tí wọn yóò rí bá gbélé, àbí inú àdó ni wọn yóò máa gbé títí ayé ni. Ìtumọ̀ gbogbo eléyìí ni pé nígbà tí ohun táwọn Fúlàní ń fẹ́ ṣe nílẹ̀ Yorùbá yìí bá ṣẹlẹ̀, kò sí ẹnìkan báyìí tí ọ̀rọ̀ náà kò ní kàn o. Bó ti wù kí tọ̀hún tóbi tó, bó ti wù kó lágbára tó, kò ní rí ibì kankan ságbà ni. Tàbí ṣé horo kan wà nílẹ̀ Yorùbá yìí báyìí tí kò sí Fúlàní ni? Ṣé abúlé kan wà, ṣé ìletò kan wà, ṣé ìlú kan wà níbi tí kò ti sí àwọn Fúlàní yìí ni? Ẹni tó bá dé Èkó kó yípo dáadáa, ṣé wọ́n ní síríìtì kan lÉkòó tí àwọn Fúlàní tó ń ṣe bí alágbe kò sí níbẹ̀? Tàbí ní Ìbàdàn, tàbí ní Ọ̀yọ́, tàbí ní Oǹdó, tàbí l'Ékìtì, ṣé ibì kankan wà tí kò sí Fúlàní ni? Tàbí àwọn tí wọ́n ń pe ara wọn ní Haúsá nínú wọn?
àwọn tí ọ̀rọ̀ náà kò bá yé wọn yóò ní Fúlàní ò pọ̀ tó wà, mélòó wá ní gbogbo wọn. àìgbọ́n pátá nìyẹn o. ìdí ni pé ẹyọ Fúlàní kan báyìí fẹ́rẹ̀ ju 100 èèyàn lọ, nítorí pẹ̀lú ìbọn AK-47 tí wọ́n ń kó kiri báyìí, kò sí ọmọ Yorùbá kan tí yóò dúró tí wọ́n bá ti gbọ́ pàù-pàù ìbọn lẹ́ẹ̀kan. kò wá sí Fúlàní kan tí kò lóhun ìjà. èyí tí ò ní ọ̀bẹ ó ní AK-47, èyí tí ò ní AK-47 ó ní kùmọ̀ burúkú lọ́wọ́. èyí tó fi hàn pé wọ́n múra ogun wá sílẹ̀ Yorùbá ni. wọ́n ti dé, wọ́n kàn ń retí kí àwọn tó rán wọn pàṣẹ fún wọn ni. ọ̀rọ̀ tí ò sì tọ́rọ̀ ni wọn yóò sọ di ìjà ńlá ní ogun yóò bá ṣẹlẹ̀ níbi gbogbo. ọ̀pọ̀ èèyàn ni yóò ti rí fídíò ọkùnrin kan tó wà ní ìlú kan tí wọ́n ń pè ní Ìtorí níjọba ìbílẹ̀ Ìwékòró. ọkùnrin náà ṣàlàyé ohun tí Fúlàní ṣe fáwọn níbẹ̀. Fúlàní ẹyọ kan ó ní níwájú ṣọ́ọ̀bù ìyàwó òun lòún wà. bẹ́ẹ̀ ni Fúlàní náà dé ló mú ọ̀pá dání tó sọ pé òun ń tọrọ báárà. ṣùgbọ́n ara fu òun lòun bá sọ pé kó má dúró níwájú ṣọ́ọ̀bù ìyàwó òun, kó má tọrọ báárà níbẹ̀, kó rìn síwájú. ó ní ló bá tún rìn síwájú díẹ̀ ló tún dúró sí ìkángun ilé òun, lòun bá tún sọ fún un pé kó máa lọ. ó ní lójijì ló fa ọ̀pá ọwọ́ ẹ̀ yọ tó là á mọ́ òun lágbárí. òrùka oríṣiríṣi ló wà lára ọ̀pá tí Fúlàní náà fà yọ. bí kò sì jẹ́ pé ọkùnrin náà lágbára díẹ̀ láàyè ara tiẹ̀ ni, ọ̀run ló ń lọ yẹn. pé nígbà tí òun já ọ̀pá náà gbà lọ́wọ́ ẹ̀, Beere tó yí báyìí idà ló fà yọ, idà olójú méjì, pé kí òun gé òun já sí méjì lẹ́ẹ̀kan. ìgbà tí wọ́n tó rí idà náà gbà lọ́wọ́ ẹ̀ ló tó ferege o. ní gbangba ni o, níwájú ilé ẹ̀. bí ọkùnrin náà kò bá sì dira bí ọmọ Yorùbá gidi, níbẹ̀ ni Fúlàní ìbá pa á sí. bí Fúlàní yìí bá pa á síbẹ̀ tí wọ́n bá rí i mú, tí wọ́n gbé e dé àgọ́ ọlọ́pàá, láàrin ọjọ́ díẹ̀ ni yóò tún jáde síta o. kò sí ẹni tí kò gbọ́ ti ọba ìlú Àgàmọ̀ nítòsí Àkúrẹ́, Alágàmọ̀, ọba Kẹ́hìndé Jacob Falọdún, làwọn afẹ̀míṣòfò yọ sí láàfin ẹ̀ níbi tó ti ń sinmi lẹ́yìn ìrìn àjò tó dé látàkúrẹ́. wọn ò sì béèrè ohun kan lọ́wọ́ ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn fún un ni. bí wọ́n ti ń yìnbọn fún un ni wọ́n ń fẹ́ gbé e lọ, pẹ̀lú gbogbo ariwo tí kábíyèsí sì ń pa pé ọba lòun, ọba lòun. wọn ò torí ẹ̀ fi sílẹ̀ o. nígbà tí wọ́n sì yìnbọn fún un títí tí kò rán, wọ́n wá òkúta ńlá kan fọmọ lórí. níbẹ̀ ni wọ́n ti pa á, lójú olórí, lójú àwọn ọmọ tí wọ́n sá wọnú igbó lọ. ohun tí a sì ń wí nìyí o. àwọn afẹ̀míṣòfò náà kò kúkú pé 10, àmọ́ gbogbo ìlú tí yóò fẹ́rẹ̀ tó 1000 kan láwọn èèyàn ibẹ̀ ti sá lọ nígbà tí wọ́n ti gbọ́ gbàùgbàù ìbọn. kò sẹ́nìkan tó dúró wo ohun tó ń ṣẹlẹ̀ sọ́ba wọn, kálukú sáfẹ̀mí tiẹ̀ ni. odidi ọba, bẹ́ẹ̀ ni wọ́n pa á gbé. irú ìtìjú wo ló jù báyìí lọ fún ìran tiwa? àbí nígbà tí Fúlàní bá ń wọ ààfin tí wọ́n ń pa ọba wa? àwọn 7 làwọn afẹ̀míṣòfò jí gbé ní Èrìmọ̀pé Èkìtì lọ́sẹ̀ tó kọjá yìí náà. wọ́n pa ẹnìkan nínú wọn lẹ́yìn tí wọ́n ti gba mílíọ̀nù 25 ni wọ́n tó fi àwọn tó kù sílẹ̀ pé kí wọ́n máa lọ. Jacob Olúwọlé àtìyàwó ẹ̀ fẹ́ wọlé wọn ní ìlú ààbò ni wọ́n jí wọn gbé nínú mọ́tò wọn. ará àdúgbò wọn tó rí ohun tó ń ṣẹlẹ̀, wọ́n yìnbọn fún un ni o. lọ́jọ́ Ẹtì Friday àná yìí ni 20 oṣù kejì. mélòó làwọn tí wọ́n jí gbé láwọn ìlú Yorùbá ní ìpínlẹ̀ Kwara. àwọn ará Ọ̀yọ́ tí wọ́n padànù láìpẹ́ yìí ń kọ́? tàbí ti Ògbómọ̀ṣọ́, tàbí ti Òkè Ògùn, níbo ló wá kù táwọn Fúlàní yìí ò sí? ohun tó wá burú ni pé bí a ti ń wí yìí o, ojoojúmọ́ làwọn ẹni aburú yìí sì ń rọ́ wọlé o, tí wọ́n ń rọ́ wọ ilẹ̀ Yorùbá. àwọn gómìnà wa sì wà níbẹ̀ o, ẹnu wọn kò ká kinní kan. àwọn míì kò tiẹ̀ ní sọ̀rọ̀. òde àríyá tàbí ibi wàhálà òṣèlú lẹ ti máa rí wọn. àfi bíi pé kì í ṣe ìpínlẹ̀ wọn ni gbogbo eléyìí ti ń ṣẹlẹ̀ ní. bí Fúlàní ṣe ń wọlé onílé, tí wọ́n ń wọ̀lú onílùú, tí wọ́n ń pa wọ́n níbẹ̀ yìí, kò sí èyí tó kàn wọ́n. ìjà òṣèlú, ìjà ẹni tí yóò lọ sí Àbújá, ìjà ẹni tí yóò di gómìnà, wàhálà tó kàn wọ́n láyé wọn nìyẹn. bẹ́ẹ̀ nígbà tí ọ̀rọ̀ yìí bá ṣẹlẹ̀ ní tòdodo, nígbà táwọn Fúlàní bá ṣòro tí wọ́n jí àwọn fúnra wọn gbé wọ̀gbẹ́, ìyẹn nígbà tí wọ́n bá ti kọ́kọ́ já wọn sí hòhò tí kò sí ẹ̀ṣọ́ kankan ní sàkáání wọn, àwọn pàápàá yóò wá omi lójú wọn, wọn ò ní rí. ẹsẹ̀kẹsẹ̀ ni wọn yóò sì gbàgbé pé àwọn ṣe gómìnà tàbí pé àwọn jẹ́ èèyàn gidi kan ní Nàìjíríà yìí rí. níbi tí Tinubu ti gbọ́dọ̀ ràn wá lọ́wọ́ rèé o. ọ̀kan nínú wa ni, ọmọ ìyá ọmọ bàbá tiwa ni, torí ọmọ Yorùbá lòun o. gbogbo èyí tí à ń sọ yìí
kì í ṣe pé a fi ń dáyà jà tàbí láti ba ìjọba ẹ̀ jẹ́ tàbí láti pè é lọ́lẹ̀ tàbí pé kò ṣe nǹkan kan. Rárá o, bí ọ̀rọ̀ ti rí gan-an là ń sọ yẹn. Àwọn Fúlàní ti yí wa po nílẹ̀ Yorùbá. Ìgbàkígbà ni wọ́n lè kógun jà wá. Kò sì sí ọjọ́ tí wọ́n kó ogun jà wá tí wọn kò ní borí wa. Wọn yóò kàn pa wá nípakúpa ni. Kì í ṣe pé wọ́n lágbára jù wá lọ o tàbí pé àwọn ọmọ tiwa náà ò lè kojú wọn. Ṣùgbọ́n àwọn Fúlàní níbọn, wọ́n ní idà, wọ́n ní àwọn ohun ìjà lóríṣiríṣi. Àwọn ọmọ tiwa kò ní kinní kan, kò sí ọ̀bẹ nílé ẹlòmíì. Bẹ́ẹ̀ mọ́là tó ń ṣọ́ géètì wọn ní idà bíi 2 mẹ́ta lóhun nìkan. Bí òfin ò bá ṣeé ṣe pé kí gbogbo ẹni tó bá ti dàgbà tó sì lókùn lọ́rùn máa gbébọn nílẹ̀ Yorùbá, kí Tinubu fààyè gba àwọn fìjìláńtẹ́ tiwa náà kí wọ́n máa gbébọn, kí àwọn fìjìláńtẹ́ tó ń wọ inú ìgbẹ́ lọ kojú àwọn afẹ̀míṣòfò Fúlàní yìí kí wọ́n níbọn tiwọn náà. Ẹ fààyè gba àwọn ẹ̀ṣọ́ tiwa náà bí Àmọ̀tẹ́kùn, fìjìláńtẹ́, OPC, àwọn ọdẹ wa lábúlé. Ẹ fààyè gbà wọ́n kí wọ́n níbọn, kí ọkùnrin wá tó àtọ̀rìn, kí obìnrin náà tó àtọ̀rìn, ká wá wo ẹni tí yóò lómi lẹ́yìn ẹsẹ̀ ju ara wọn lọ. Bí eléyìí kò bá tún ṣeé ṣe, ẹ fún wa ní ọlọ́pàá ìbílẹ̀ tiwa, kí ọlọ́pàá wà ní ìpínlẹ̀, kí wọ́n wà ní ìjọba ìbílẹ̀, kó jẹ́ ọlọ́pàá ti Yorùbá nìkan ní ìpínlẹ̀ wọn. Kí ẹ sì fààyè gba ìpínlẹ̀ kọ̀ọ̀kan láti ra ìbọn tí apá wọn bá ká fáwọn ọlọ́pàá tiwọn. Ká wá wo Fúlàní tí yóò kojú Yorùbá níbi gbogbo. Bí gbogbo eléyìí ò bá wá ṣeé ṣe o, Tinubu pín Nàìjíríà fún wa, kí kálukú ẹ̀yà máa bá tiẹ̀ lọ. Jẹ́ kí àwọn Fúlàní ṣe tiwọn lọ́tọ̀, kí Ìgbò ṣe tiẹ̀ lọ́tọ̀, kí Yorùbá sì lè gbé ìgbé ayé tí Ọlọ́run ọba dá fún wọn. Kò sí ìgbà kankan o tó lè yẹ Yorùbá tàbí àwọn Nàìjíríà tí wọ́n fẹ́ bọ́ nínú àjàgà àwọn Haúsá Fúlàní ju ìgbà tí Tinubu wà níbẹ̀ yìí lọ. Ìdí ni pé kò sígbà kan tí ẹgbẹ́ òṣèlú kan ní ìkápá lórí ìjọba Nàìjíríà tó báyìí rí. Lónìí tílẹ̀ mọ́ yìí o, kò sóhun tí Tinubu fẹ́ fìjọba Nàìjíríà ṣe tí ò lè fi ṣe o, àfi tá a bá ń tan ara wa lókù o. Ìdí ni pé òun ni ààrẹ, àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ẹ̀ ní gómìnà bíi 29 ló ti ní báyìí. Kò sì sẹ́ni tí yóò kọ ọ̀rọ̀ sí lẹ́nu nínú wọn. Paríparí ẹ̀ ni pé APC ló pọ̀ jùlọ nílé ìgbìmọ̀ aṣòfin. Àwọn tí ara wọn yá gágá láti sáré ṣe òfin ìdìbò àti òfin owó orí tí kò sẹ́ni tó lè dá wọn dúró. Tẹ́bí nítorí agbára pé àwọn APC ló pọ̀ jù yìí náà ni. Kí ló wá ń dá wọn dúró láti ṣòfin ọlọ́pàá ìbílẹ̀? Kí ló lè dá wọn dúró pé kí kálukú ṣòwò ẹ̀ lọ́tọ̀? Bí Tinubu bá fẹ́ pín Nàìjíríà, tó bá sì fẹ́ káwọn fìjìláńtẹ́ máa níbọn tàbí ọlọ́pàá ìpínlẹ̀ tó fẹ́ dá sílẹ̀, kò sóhun kan tó lè dá a dúró mọ́ o. Òun la ṣe ń béèrè pé èwo ni Tinubu fẹ́ ṣe fún wa báyìí o. Ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ òṣèlú o, kì í ṣe ọ̀rọ̀ pé mo fẹ́ràn Tinubu tàbí mo kórìíra ẹ̀. Téèyàn kan bá ń fi òṣèlú wò ó tó ní òun APC, òun ní PDP, òun ní ADC tàbí ẹgbẹ́ jẹun míì, àwọn Fúlàní yóò ti pàdánù kó tó dọ̀rùn mòótọ́, nítorí wọn ò ní béèrè lọ́wọ́ ẹ̀ bóyá APC ni tàbí PDP àbí ADC kí wọ́n tó gbébọn fún, bí wọn yóò sì ṣá aládàpá náà ni. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn Fúlàní yìí kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn o. Gọ̀lúgọ̀ èèyàn níbi tá a bá a dé yìí ni yóò máa ní mùsùlùmí ọmọ ìyá òun ni wọ́n, tàbí mùsùlùmí kò sí ní Kwara ni. Ṣé mùsùlùmí ilẹ̀ Yorùbá níbí ó pọ̀ ju tàwọn ará Sàǹfàrà lọ ni? Ṣé ó pọ̀ ju ti àwọn ará Sókótó lọ ni? Àfi bẹ́ẹ̀ bá kàn fààyè gba àwọn aláàfáà tó ń fẹ̀sìn ṣòṣèlú láti máa fi yín jẹun. Oúnjẹ ikú sì ni, ìsọnilẹ́nu lásán sì ni. Bí ẹnìkan bá ní òun Kìrìsìtẹ́nì, mùsùlùmí kan ló ń pa àwọn, yẹ̀yẹ́ tó gbé yẹ̀yẹ́ pọ̀n ni. Àwọn apààyàn yìí ò béèrè pé ṣé mùsùlùmí ni ẹ́ tàbí Kìrìsìtẹ́nì. Àwọn fẹ́ pààyàn kí wọ́n jí èèyàn gbé, kí wọ́n gbowó lọ́wọ́ wọn, kí wọ́n sì pa ìlú tí kò bá gbà fún wọn run ni, kí wọ́n sì máa gbébẹ̀ tó bá ṣe é ṣe fún wọn. Nítorí ẹ̀ ló jẹ́ bí ẹnìkan bá ń fọ̀rọ̀ ẹ̀sìn wo eléyìí, akíndanidání tó fẹ́ kó ogun ja ìlú ẹ̀ ní o. Ìyẹn la ṣe ń sọ pé kí Tinubu wò kan nínú àwọn yìí kó tètè ṣe é fún wa. Èyí tó sì mú ìrọ̀rùn wá jù ní ká kúkú pín, kí kálukú máa bá tiẹ̀ lọ. Yorùbá ti fi iná sórí òrùlé sùn ọjọ́ pẹ́, wọ́n ti gbé ọmọ ejò sábẹ́ o. Tinubu, èwo ló fẹ́ ṣe fún wa o? Ọláìwọlá alága ló ń yẹ ọ̀rọ̀ àwọn afẹ̀míṣòfò wọ̀nyí wò, àwọn tí wọ́n ti dó sílẹ̀ Yorùbá báyìí fún ibùdó àgbáyé fún àṣà àtìṣe Yorùbá, Yorùbá World Center nínú ọgbà Yunifásítì Ìbàdàn.
ẹ kú ìsinmi òpin ọ̀sẹ̀ yìí o.